Àlàáfíà pípé tí mo fi ṣeré ayé ayé tó máa fẹ́ tì ohun yẹn wọ́n máa dùn létí ara yẹn kò ní kan a lè ṣe ká má lọ́ta à ń tọ́ra wa ni a lè ṣe ká má lọ́ta ṣùgbọ́n mi ò ọ̀tá Ọlọ́run ló mọ̀ ọ̀tá ò ní dúró tì ọ̀tá ò ní dúró tì tó bá tiẹ̀ ló ń fẹ́ gbọ́wọ́ kọ́wọ́ àwọn ọmọ ọ̀rọ̀ á gbé ọwọ́ yẹn àdàbí tẹ̀mí ló bá pọmọ lọ́mọ jẹ àdàbí tí bá ní kó bàdàn fọmọ lọ́mọ tẹ̀mí ò bá ṣe bẹ́ẹ̀ wọn ò ní ṣìṣà sùn mí mẹ́rùn lórúkọ Jésù Alabi congratulations long life and prosperity àti ṣọdún àti màṣọdún lọ́gbọ̀n lágbára Ọlọ́run.